Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, today video na about Sunday Igboho, my people. My people, another Yoruba lawyer don't come outside, my people. His name na lawyer Kunle, my people. He don't come outside to come talk about this, waiting this matter will be say dey ground about Sunday Igboho. Will be say he go against wetin the DSS and army people do to Sunday Igboho and in boys, my people, because he say no law talk say make dem go people house for night wey be say they go come attack the person, scatter all in house, carry im property, wey be say they go come still carry weapons wey be say no belong to Sunday Igboho. They will talk say na him get am. My people may not be like say na me come dey talk this matter. The matter wey be say this lawyer talk e full ground, and the talk word wey be say e make sense, wey be say a lot of people will be say if they hear the man, they go know say wetin the man they talk, this lawyer they talk, it really makes sense. Now true they talk. My people make a live on. Make on a hear wetin lawyer Kunle talk about Sunday Igboho, and the DSS people will be say they go after Sunday Igboho, my people. And men, I not forget to let me know wetin na time for the comment section, my people. Olórí oko olóyè Sunday Igboho Májàsọ́lá ṣe rí nǹkan tí àwọn DSS ìjọba location 419 tí wọ́n ṣe fún olóyè Sunday Igboho ó bani lọ́kàn jẹ́ gidigidi, tó jẹ́ pé ó jẹ́ ká mọ̀ wípé Nigeria is not what to call a democratic country. Wọ́n kàn láǹ practice democracy ni. Àwọn lọ́yà tí wọ́n tó lọ́yà tí wọ́n mọ̀ nípa òfin dáadáa, especially nípa òfin Nigeria. Buhari government is an autocratic government tó jẹ́ wípé gẹ́gẹ́ bá ti ṣe wò òfin wà nílẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n ìjẹ́ ìjọba Buhari ṣó tẹ̀lé òfin ní Nàìjíríà. Tí wọ́n bá tẹ̀lé òfin ni wọ́n ní lọ gbé ìbọn ká èèyàn mọ́lé ní aago kan òru torí pé ẹ fẹ́ arrest ẹ̀. Is there any evidence wípé wọ́n ti invite olóyè Sunday Igboho àbí search warrant ó wà tí àwọn ọlọ́pàá tí wọ́n wá ní ọ̀sán gangan pẹ̀lú mọ́tò, wọ́n bá gbé mọ́tò 100 wá, they must come with search warrant. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ invade inú ilé gẹ́gẹ́ bí òfin. Wọ́n gbọ́dọ̀ invade inú ilé with force because olóyè Sunday Igboho is not terrorist. Nǹkan tó fi pè yàn ní terrorist kò sẹ́ni tó máa lóhùn ò mọ́. A mọ̀ nípa àwọn tó ti táwọn tó jẹ́ terrorist àti gbórúkọ wọn, Osama bin Laden, a lot of people bẹ́ẹ̀ yẹn tó yẹ kí wọ́n bí kí terrorist ni wọ́n, tí wọ́n dẹ̀ ti ń wá wọn kó tó di pé America lọ invade inú ilé ẹ̀. Olóyè Sunday Igboho is not terrorist. Everybody knows he's agitator. Ó dẹ̀ ti ń ṣe àjìjàgbara yìí for so many years. Tó jẹ́ pé kó tó di pé tiẹ̀ ó ṣe pé ó jáde fún Oòduà Nation gan, àjìjàgbara ẹ̀tọ́ ọmọ ìlú aráàlú ni nílẹ̀ Yorùbá. Tó jẹ́ pé ẹni tí wọ́n bá fẹ́ rẹ́ jẹ, olóyè Igboho kọjá rẹ̀ jẹ kó tó di pé wá wòye pé ìyà yìí tiẹ̀ ti pọ̀ jù nílẹ̀ Yorùbá. Kí wá ló dé? Kí ló lóyè Sunday Igboho ṣe fún yín? Tí ìbá ṣe wípé ó lọ́wọ́ kan àdánù, tí ìbá ṣe pé ó lọ́wọ́ àbọ̀dénú, mo dúpẹ́ fọ́lọ́run pé olóyè Sunday Igboho kò ń ṣe pé ó ti di ẹni àgbégbè lónìí. Ìta àbá ń sọ ìkọlà àbá máa sọ. Ṣé tó lóyè Sunday Igboho bá ti kú, ṣé bí ilẹ̀ Yorùbá ṣe máa dákẹ́ rọ́rọ́ rè? Gẹ́gẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho tó, mo dú wípé pé ó wà láàyè kò dòkú o. Gbogbo tí ìjọba location 419 ṣe pátápátá ó wà barbaric. Tẹ mú ọmọ ènìyàn, àwọn tó agitate tẹ pa wọ́n dànù lórí pé wọ́n ń béèrè ẹ̀tọ́ wọn. Kò dẹ̀ sí ìjọba tí ó ti ń jẹ ní Nàìjíríà yìí tá a fẹ́ sọ wípé ó le tó ìjọba Buhari. Kí ló dé tó jẹ́ pé àwọn èèyàn lè béèrè fẹ́tọ́ wọn? Tìlú bá rójú, tìlú bá tò, kí ló fẹ́ fa aráàlú tó ló fẹ́ máa agitate fún àwọn fẹ́ kúrò láàrin Nàìjíríà? Oríṣiríṣi nǹkan la ti ń gbọ́ láti gbà tí ọ̀rọ̀ olóyè Sunday Igboho ti ṣẹlẹ̀. Wọ́n ní politician ni. Ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run. Tó lóyè Sunday Igboho bá tiẹ̀ jẹ́ politician tó rówó nínú politics,
ó wá wù wípé a lè máa bá lọ báyìí. Èèyàn mélòó ló lè ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Èèyàn mélòó kó dìde kó nawọ́? Ṣé mọ tán pè ní ìgbádùn? Tí èèyàn bá rí ìgbádùn ọjọ́ kan á gbàgbé ìyà ogún ọdún. Kò dẹ̀ sẹ́ni tó ń gbádùn láyé tó máa ló fẹ́ padà sínú ìyà. Olóyè Sunday ìgbádùn ni, ìgbádùn, ó ní ọlá, ó ní ọlà, ó ní ọrọ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá tí wọ́n ní ọrọ̀ tó ní ọlá, ṣùgbọ́n wọn fẹ́ kúrò nínú ọrọ̀ yìí, wọn fẹ́ kúrò nínú ọlá yìí. Bàbá ẹ̀ wá dìde, ó wò pé òun jẹ́ lóòótọ́ òun mú, but gbogbo àyíká ẹ̀ ó rí i pé kò sí ètò tó péye ń bẹ̀. Ọ̀dájú lẹ́yìn politician Nàìjíríà, ọ̀dájú lẹ́yìn politician ilẹ̀ Yorùbá. Most of you ló ń wá sí Europe, ló lọ sí America, ló lọ sí London. Ẹni bíbẹ̀ ṣe rí ordinary hospital tó dáa àní. Ṣé Nàìjíríà ò lówó ni? Senate president ó bọ́ta, ó sọ categorically tí mo fẹ́ tí mi gbọ́, ó ní Nigeria is a poor country. What do you expect from a third citizen of a country to tell you that his country is very poor when we are enriched with petroleum crude oil? We have good soil for agriculture. We are endowed with crude oil. None of the reserve, none of this thing is working again. And you said you are poor. I'm asking you people in Nigeria, we people in Yoruba land, is Nigeria poor? Or are they deceiving us? Ṣé wọ́n ń tàn wá ni? There are some countries they don't have any resources. Kí ni Kútọ́nù ní? Kí ni Kútọ́nù ní? Kí ni Ghana ní? Tí wọ́n dẹ̀ ìlú Áfíríkà mélòó ni òní ná? Gbogbo West African countries sábà ní kàmákà láti Kútọ́nù, Ghana, Togo, èwo ni òní ná? Tí gbogbo wa dẹ̀ ń kúrò láti Nàìjíríà tá à ń lọ bẹ̀, ta ni a fẹ́ lọ gbádùn? Ẹni wọ́n fẹ́ já irọ́ mi kó lọ sí Kútọ́nù. Tó bá ti dé Kútọ́nù, tó bá lọ́jọ́ mẹ́ta ń bẹ̀, tí ò bá gbádùn náà kó ní irọ́ ni mò ń pa. Tó bá ti dé tó ti kúrò ní Europe báyìí, tó ti fẹ́ dé Nàìjíríà, tó ti wà ní plane, tó bá ti wò lẹ́lẹ̀ báyìí, gbogbo ẹ̀ ti máa ṣókùn ni. And you said Nigeria is a very poor country, but you need to borrow money from outside to infrastructure Nigeria, láti dá infrastructure sílẹ̀ nínú Nigeria ká lè gbé ìgbé ayé rọrùn. Kí wá láǹfààní crude oil dání? Kí lè fi crude oil yẹn ṣe? Ṣáàtì gbàgbé agriculture ní tí àwọn Awólọ́wọ̀ fi kọ́ cocoa house nìbàdàn. Ẹ mọye Oòduà investment tí àwọn Awólọ́wọ̀ fi sílẹ̀ kó tó di pé gbogbo ẹ̀ wọ́n bà gbogbo ẹ̀ jẹ́. Ó wá di sìn sọ pé Nigeria is a very poor country. When tó sọ pé Nigeria is a kí lè expect tí Nigeria bá ti poor, ìyá máa máa jẹ yẹn tá ẹ̀yin jẹ́ wà ní ìlú ni. Ẹ̀yin olóòtú, mo jẹ́ kó yé wípé arrest tí wọ́n arrest Olóyè Sunday Igboho is very barbaric. Ó dẹ̀ lòdì sí òfin gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, gẹ́gẹ́ bí mo ṣe mọ̀. Olóyè ẹ jọ̀ọ́ ẹ má bínú lẹ́ẹ̀kan sí i, mo tún fẹ́ béèrè ìbéèrè kan sí i. Ẹ jọ̀ọ́ kí ni ìmọ̀ràn owó àbí kí ni ìgbọ̀njú wo lẹ lè gba àwọn ọmọ Oòduà? Ṣé ká padà sẹ́yìn ni àbí kán sì máa continue pẹ̀lú protest nípa fẹ́ gba Oòduà nation lọ? Ẹ ṣe olóòtú, wọ́n ní Olóyè Sunday Igboho ti gbìyànjú o. Ẹ ń bá wa sọ wípé kò ṣeé tán, kóun náà bọ́ síta kó já àárín tóun fẹ́ ṣe. Mo wá ti rí bẹ́ẹ̀ pé èyí tó kù ti wá kù sọ́wọ́ àwọn ọmọ Yorùbá báyìí o. Ó ti kù sọ́wọ́ ọmọ káàárọ̀ oòjíire. Tó bá wù wá ká mú ṣòkòtò wa ká san gírí. Ó ti ṣèwọ̀n tó lè ṣe. Tí Oòduà nation bá wù yín gbà, ẹ̀yin aráàlú tẹ́ ń jìyà tí wọ́n ń jáde lórí, tó bá ti wá wù yín kẹ́ ẹ jáde kẹ́ ẹ bẹ̀rẹ̀ fẹ́tọ̀ yín. A ti mọ̀ yín pé àtìlẹ́yìn tó ṣíwájú, wọ́n ní aṣíwájú ogun, òun lógun dojú kọ. Ogun ti dojú kọ báyìí o. Ó wá kù sí ọwọ́ àwa ọmọ ilẹ̀ Yorùbá, ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ kóra yín jọ, ẹ kóra yín jọ ní mẹ́wàá, mẹ́sàn-án, ní thousands, ní million. Ẹ jáde síta, ẹ bèrè fọ́tẹ̀ ọyín.
ẹ má rò wípé olóyè Sunday Igboho torí pé nínú Yorùbá láti ní oríṣiríṣi kan àwọn àfáà àwọn oríṣiríṣi àdìsúnà wọ́n sọ tiwọn wọ́n ní gbogbo tó lóyè Sunday Igboho ṣe tó Ìgbòho ṣe ó tó ń ṣe fúnlẹ̀ Yorùbá ó lòdì sí ẹ̀sìn àwọn mùsùlùmí pé ẹnìkan kan gbọ́dọ̀ bó lórí jà bẹ́ẹ̀ ni àwọn kìrìsìtẹ́nì náà ń sọ tiwọn tó bá ti wu ẹ̀yin ọmọ Yorùbá ẹ dìde ẹ jáde ẹ bèrè fẹ́tọ̀ yín lọ́wọ́ àwọn ìjọba bọ̀ wípé ẹnìkan gbogbo tó lóyè Sunday ṣe fún wa látijọ́ ìjọ yìí mi ì rí bí ẹ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọn appreciate ẹ̀ nítorí wípé wọ́n rí wípé ṣóò nìkan ni ṣóòrò pé òun lágbára ni bẹ́ẹ̀ tó lọ́wọ́ ọba pa ẹ̀dá kan ò lè pa mo dúpẹ́ pé ó wà láàyè báyìí o wọn fi Sunday Igboho wọn fi ṣẹ̀sín wọn jẹ́ kó ṣẹlẹ́yà tí ìbá ṣe wípé ó kù agbára ó tó agbára ọlọ́dẹ wà lẹ́yìn olóyè Sunday Igboho wọn bá pa lọ́jọ́ náà wọn bá pa ẹ ń bá wá ní pé olóyè Sunday Igboho ò ṣètò kó náà bọ́ta kó ṣe ìdá kan nínú ìdá mẹ́wàá tí olóyè Sunday Igboho ṣe látọ́ wá mọ̀ wípé nǹkan ju nǹkan lọ ẹ̀yin ọmọ Yorùbá ó mú mi ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ agitation yìí tẹ́ bá wọ Nàìjíríà nígbà tí wọ́n jà fún ọmọ ọdún kan gbogbo àwọn ọmọ ìlú lọ jáde gbogbo àdúgbò kún ọwọ́ àwọn ọlọ́pàá gan ká mọ́ tó pé èèyàn mélòó ló fẹ́ rí mo tó bá ti jẹ́ pé wọ́n fẹ́ ṣe rálì èèyàn 10 èèyàn 15 lọ rí mo tó ní gbogbo àwọn ọmọ kéèké àwọn abiyamọ tán jáde gbogbo àwọn obìnrin bóyá wọ́n máa wà ní òhò ní o bóyá wọ́n máa wọ páìntì nìkan ní o tí gbogbo wọn tún tó fẹ́ kọ́ máa yìnbọn pa àwọn obìnrin ni ẹ jẹ́ káwọn obìnrin bọ́ síwájú. olóyè gẹ́gẹ́ bí nǹkan tí mò ń béèrè lọ́rù rálì tí àwọn ará Èkó tán ní kò ní ṣeé ṣe gẹ́gẹ́ bí ní àná a dúpẹ́ pé ó ṣe ṣe torí ẹ sọ̀rọ̀ nípa àwọn obìnrin a rí i pé àwọn obìnrin ló kọ́kọ́ jáde báyìí ìgbìyànjú wo àbí advice wo lẹ ní fún àwọn ọmọdé torí tí àwọn ọmọdé bá tún jáde kí ọmọléèwé ẹni tó ń ṣiṣẹ́ ìjọba ẹni tó ń tajà lórí a gbọ́ pé gbogbo nǹkan ló gbówó lórí báyìí. ẹ ṣe olóòtú nínú a ti rí wípé tá a bá fẹ́ ṣerú rálì bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí n tí ọ̀gá ọlọ́pàá Èkó sọ ó ní lẹ́tà tí wọ́n kọ ṣọwọ́ sí ọ̀gá ọlọ́pàá ní ọ́fíìsì àwọn wọ́n ní lẹ́tà yẹn ò kún tó bóyá wọ́n fẹ́ ká máa state gbogbo rálì tá a fẹ́ ṣe ní o àwọn èèyàn tá a fẹ́ wá síbẹ̀ ní o rálì o iye ò lè mọ iye tó wá sí rálì there is what they call the difference between a rally and a protest. Everybody know ló mọ̀ when you are doing rally ẹ ń polongo ni ẹ sì ń polongo ni pé ok à ń polongo àfẹ́ kan báyìí o àfẹ́ kan báyìí o tí ìjọba Nàìjíríà bá jẹ́ ìjọba Buhari bá jẹ́ ìjọba tó dáa kí ló dé tí òfin lè pe ẹ fi lọ ẹ̀yin lẹ lọ bá wọn boko àwọn bandits Buhari sọ kò lè lóun ò mọ̀ sí nígbà tí Gumi lọ bá àwọn bandits kò lè lóun ò mọ̀ sí kí ló dé tí wọ́n fi yẹ̀yàn kan ní federal tó máa lọ jókòó pẹ̀lú àwọn Professor Banji Akintoye tó máa jókòó pẹ̀lú àwọn Sunday Igboho tó máa jókòó pẹ̀lú àwọn Nnamdi Kanu tó máa jókòó pẹ̀lú tó máa ṣe big conference lórí ọ̀rọ̀ Nàìjíríà aláwọ̀ wọn láti jókòó pẹ̀lú wọn bọ́ ẹ lè jókòó pẹ̀lú àwọn bandits tó máa display ìbọn oríṣiríṣi machine gun ẹ̀jẹ̀ máa jókòó sí wọn láàrin ẹ̀jẹ̀ máa bá wọn negotiate but nítorí pé àwọn eléyìí wọn ní ìbọn mélòó ló wà lọ́ba lọ́wọ́ lọ́ba ní ilé Sunday Igboho so àṣefẹ́gbẹ̀gbọ̀ pé ìbọn tó ń display fún wa ìbọn yẹn ibẹ̀ náà ti kó àwọn bandit tó yẹ pé bazooka náà máa kó kalẹ̀ báyìí tí Gumi máa wà lẹ́gbẹ̀ẹ́ wọn ṣe nǹkan kan sí yẹn kó yẹn lọ sí fẹ́ sàbújá kẹ lọ display máa rí Gumi rí wọn báyìí wọ́n jọ sọ̀rọ̀ lọ kó wọn àti Gumi kẹ kó wọn pọ̀ kẹ kó wọn lọ sàbújá ó ṣe wá jẹ́ pé ti Sunday Igboho lẹ lọ mú kó pààyàn náà kó kidnap bandit à kidnap tẹ́ẹ̀dẹ̀ mọ̀ ìmọ̀ràn tí mo fẹ́ gbà ni pé bóyá o káwọn tó bá mọ̀ ẹ́ pé àwọn Yorùbá nation àwọn fẹ́ kọ́ máa fọdún Sunday kọ́ máa fi rúgbó mọ́ ó ti ṣèwọ̀nba tó lè ṣe olórí sì ni ọkùnrin ni orúkọ ẹ̀ à lè gbàgbé ẹ̀ nílẹ̀ Yorùbá ọmọ tá a bí lónìí tá a tún máa bí orúkọ Sunday Igboho yóò mọ wà láyé àti láéláé ni nítorí pé Sunday Igboho tèmi mọ̀ àtẹ̀lé ni má rápadà ni ó máa ní àwọn àìdálẹ̀ ń bí o ọ̀rọ̀ tó máa sábà tẹnu ìjáde nìyẹn àìdálẹ̀ ń bí o
ṣùgbọ́n ìsìn wá ń kọ́ àwọn tí lórí ọ̀rọ̀ Oòduà nation oríṣiríṣi kàńdá ló ti wọnú ẹ̀ lórí pé wọ́n fẹ́ suppress Sunday Igboho. mo rọ àwọn èèyàn kán jáde bóyá máa yọ àwọn kọ́mítì each ilẹ̀ Yorùbá tí wọ́n máa jókòó ṣe meeting tí wọ́n fẹ́ ṣe rally wọ́n á kọ lẹ́tà appropriate letter síbi tí wọ́n bá fẹ́ lọ wọ́n á dẹ̀ ṣe rally wọn tí ò lè ní sí wàhálà. ibi bẹ́ẹ̀ la fẹ́ wá o wọ́n á dẹ̀ ẹ̀rọ gbogbo ẹni tó bá kó fẹ́ gbọ́ Oòduà tó jẹ́ pé ìyá bá ń jẹ lóòótọ́ ìjọ kan sì ń bọ́ tó pé ìyá máa jẹ Nàìjíríà Yorùbá débi pé àtọmọdé àtọmọnú ló máa jáde sí títì ẹ lọ kọ́lẹ̀ lẹ́nu ìyá yẹn sì máa dé stage kan bí mo ṣe wà lè lọ́dún 5 sí nílẹ̀ Yorùbá tá a bá gbọ́ Oòduà nation báyìí a lè lo 5 years ó máa dísè tó yẹ pé nǹkan wọ́n débi pé àtọmọdé àtàgbàlagbà àtọmọdé àtobìnrin àtọmọnú gan á bọ́ta sí títì tó jẹ́ pé ọwọ́ ìjọba gan ò ní ká mọ́. ẹ ṣé púpọ̀ ọ̀gbẹ́ni lọ́ọ̀yà Túndé kí lẹ rí sọ ìmọ̀ràn wo lẹ fẹ́ sọ fún bàbá wa Gani Adams láti gbìyànjú lórí ọ̀rọ̀ Sunday Igboho nítorí pé àtìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ àti ìgbọ́ kí bàbá kó sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ kí lẹ fẹ́ sọ fún bàbá Gani Adams torí pé wọn ò gbọ́dọ̀ wo Sunday Igboho pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ ẹ̀. ẹ ṣe olóòtú ààrẹ wa Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ mo kí wọn kú iṣẹ́ takuntakun wọn kú iṣẹ́ ìlú wọ́n ní yìnyín kẹ́ni ó ṣe mí mo yìn wọ́n o mo kí wọn o wípé wọ́n kú iṣẹ́ ìlú ṣùgbọ́n téèyàn bá ṣiṣẹ́ ìyẹn máa ń ṣe níbi pé ìyẹn máa ń gboríyìn ni. Sunday Igboho ti ṣiṣẹ́ níbi pé àti rí pé àti àgbóríyìn fún nítorí pé ẹni tó bá fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ ní battle line ní battlefield akọni ni mo dẹ̀ kí àwọn akọni tí wọ́n ti kọjá lọ irú ọmọ tán ni wọ́n pa ní rally lánàá akọni ni akọni ilẹ̀ Yorùbá akọni lọmọ tó pa gbogbo.